fide bi ohun to gbe wa wa ti we tagba ise oluwa wa alarota la ise eleda wa alarota la ise ala oyi o alarota la odo lupe ede ajoso iro ma pani le ti we tagba eni ola ofe maluso de to gbe wa wa ta fi de bi ohun to gbe wa wa ti we tagba ise oluwa wa alarota la ise eleda wa alarota la ise ala oyi o alarota la ọtapete pero lati gbana si la mo to n gbọn yi sawa ọta wa won ti forget paṣọ legele keke idọti ile aye awa ko ni doju ile aye eyi ko ni doju esisi la mo yi o ko ni doju nitori to kale jo kola wa ise anla jo kola wa ise anla wa ko wa ta ko esi kale jo kola wa ise anla Ọlọ́run lọ́kàn Allah ni mo sì ṣe sọ fún wa Allah lámọ́ Allah lọ́kàn Allah bí Jésù ṣe sọ fún wa Allah kámọ́ Allah lọ́kàn Allah bí Muhammad ṣe sọ fún wa Allah gbájúgbájú ẹsẹ̀ wá sí ẹsẹ̀ sí lámọ́ Allah ẹsẹ̀ ni okun wa kú Allah ìwà ni okun wa kọ́ Allah ohunkóhun ta lè dáka fi gbẹ́sì ga ọ̀nba ipòkipò ta lè wáka fi gbẹ́sì ga ọ̀nba ọpẹ́ tó sí ọlọ́run àlá wa ń ṣọpẹ́ fún olúwa àlá akẹ́rù ẹ̀ tó mọ̀nà èyí tọ́pẹ́ ọpẹ́ ní ọ̀nba sálàkì sóríire àlá Sọ́nà sóríire àlá àlàwò àwọn ọmọ ẹgbẹ́ sóríire àlá àlàwò àwọn olóbi sóríire àlá àlàwò àwọn ọmọwálé sóríire àlá àlàwò àwọn dámì ò sóríire àlá ọlọ́run tó fi wá mọ̀nà kó Ṣíwá lọ́nà mi. Allah wa akbar kebira. Allah la ilaha illa hu. La ta'khusu uzna sum wala naw. La ma fi samawati wa ma fi al-ardi. Man zal ladhi yashfa ida wala bitni. Ya'lam ma bayna yadihi wa ma khalfahum. ولا يأتينا بشيء من علم إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يعود فسيهما وهو العلي العظيم والصلاة محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين نعم أجاشي والله أسلم هذا بسم الله الرحمن الرحيم والله يعصمك من الناس والله يعصمك من الناس والله يعصمك من الناس آمين الحمد لله Adagbo fun Olorun Alhamdulillah Adagbo fun Olorun Alhamdulillah Rabbil Alamin Moki Gbogbo ati wa ni adugbo yi Moki ati aye everything Awa ti a se Muslim Ti a ki se Christian Ta ni se nkan ti bile wa Mo kí wa gbé ẹ̀ka lẹ́wọ̀. Ẹ̀ka. Bákan náà ni mo kí ọ ẹlẹ́sìn ìbílẹ̀. Mo kí ọ ẹlẹ́gún. Mo kí ọ olóró. Mo kí ọ oníṣẹ́ ìṣe báwádá. Mo kí wa bí ìbá ṣe máa ń kíra wọn. Pé ìṣẹ̀ṣẹ̀ àgbèwá àgọ́ nílé o. Àgọ́ yà o. Mo á kí wa ti ayé Christian. Àbí àwa ọmọlẹ́yìn Jésù mo kí wa ní kíkí tí Jésù ní ká máa kíra wa
ìpèlú koríkẹ wá ẹsẹ̀ kan tó kà báyìí pé yéṣu ìfúnra wípé Jesus said unto them ilé kéré tí ẹ̀yẹ bá wọ̀ any house or street ma be into kí ẹ̀yin kí ó kọ́ ìfún ọ wípé the first thing to tell them àlàáfíà fún ilé yìí the peace of the Lord be upon you all kí àlàáfíà fún ọ kọ́ bá wípé pásọ̀ tó wà ní àdúgbò yìí reverend ibe evangelist bishop dikin àti ash dikin ọ̀dọ́ àti olùṣọ́ àgùntàn àti tata ajé ṣọ̀wádá kí àlàáfíà ọlọ́run bọ́bá gbàgbé ìmẹ́ ẹ̀mẹ́ wọ́n á lọ bá ti jésù yẹn orí kí ìmọ̀ máa ní àdúgbò yìí mo kí àdáni ibẹ̀ mo kí ogun àfáà tó wà bẹ́ẹ̀ mo kí alákòókò lórí ọlọ́gbàlagbà lónìí ilé àti ní àlejò kí asàlámù àlékún wọ́n tún lọ abárakàtù. Waaleykum salaam wa rahmatulahi wa barakatuhu. wọ́n ní ọpẹ́ ní fún ọlọ́run. alhamdulilah. ọba tí ó ṣe wa lọ sí òkè yá láti ìjẹjọ tó wá ṣe wa sí àdúgbò fọlọ́run. alhamdulilah. now lálẹ́ yìí ọdọ́ púpọ̀ a máa wò pé a ìrìnì january 4 now ó yẹ kí ilé kí wa ní happy new year wọ́n á bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ní ìjẹta wọ́n ní máa bì ní o kí ló ní òní yíyá yìí ná kí ló tuntun bẹ̀ ná ju orúkọ ẹnìkan lọ 17-18 kúta ẹnìkan wá ní kéèyàn ti ẹ̀ka 365 days tó fi wà láyé àyẹ́ náà tó mọ́nìkò tó rárá ní tí òṣè tó ní pé ká sùn lálẹ́ ká jí láàárọ̀ odidi ẹ̀mí kan ló ti sọnù ká ti wàá sọ ká ṣe wàá ka odidi 65 years ìyẹn jìnnà àìmọ́re nìyẹn pẹ́pẹ́ ẹ̀kan lọ́dún lẹ́yìn máa dúpẹ́ fọlọ́run pé ó lọ ọdún kọjá àìmọ́re nù àní kò sùn kò jí lásán ó ju nínú ọdún kan tó lò láyé lọ o ti yàrá bọ́ sí pálọ̀ gan ló lè kú òun ló ní pé ẹni wá ní à tí bẹ́ẹ̀ máa ń ṣọdún ìjíra nǹkan bí ìjíra ti wà rè ti wá ní mímì tó ṣe ní mímì rè alá muhammed sallallahu alayhi wa sallam wọ́n pẹ̀sì kú tiẹ̀ wọ́n gbógun sí ní mọ́kà jíjáde ní mọ́kà kó lọ sí mọ̀dínà ó là ń kè ní ìjíra àwa ń fi rántí ijó tó kú òní mọ́kà lọ sí mọ̀dínà kí ni wọ́n fi january 1 rántí ọ̀sọ́kọ̀ fi rántí torí january 1 òòṣà kan nílẹ̀ rọ́ọ̀mù tí wọ́n bọ̀ dàpọ̀ yìí charles ni wọ́n ń pè é ló ṣe máa ń dùn mí fún púpọ̀ wa àtàtà jẹ́ christian àtà jẹ́ muslim àwa gògògò à ń ṣí mọ́ṣáṣí ilẹ̀ à ń lọ ṣọ́ọ̀ṣì níjọ́ yẹn mọ́júmọ́ tó tàbí kálẹ̀ kò lákọọ́lẹ̀ kò sí january david sẹ́wọ̀n ń bílẹ̀ rárá kò sí kó jọ bákan náà ni ò sínú kùránì kí n tó mọ wá dùn mí ni pé kódà mo bí amúlẹ̀rẹ̀ ní tajibẹ́sì yẹn pé mo ti wà lẹ́kọ̀ọ́ mo ní ṣe christian ṣì kù láyé ìṣá kí n tó ní christian ní ẹni tó ṣẹ̀ṣẹ̀ jésù ẹni tó fi wà jọ jésù tó fẹ̀sì jọ jésù tó fọ̀rọ̀ jọ jésù
ṣe àwọn kẹ̀kẹ́ rọ́ọ̀mù wọ́n ti ń sẹlẹ̀bírẹ́tì ọjọ́ yẹn kan tó bí jésù ni 78 years kan tó bí jésù wọ́n ti ń ṣe January 1 wọ́n fi ń bọ̀ ṣálẹ̀ rọ́ọ̀mù dárò yìí àánú ọ̀wádé aláfẹ́ tẹ̀lé jésù àánú wa ń tẹ̀lú ọ̀pọ̀ àwọn kẹfẹ́rí rọ́ọ̀mù jáwùrà à ń bá wọn bọ jánúùsì tí wọ́n bọ ọlọ́run ló yọ ẹgbẹ́ kúrò tí ìparí dàrọ yìí ọba ti wà nínú àpáàdì tọ́lá bí ẹlẹ́gbẹ́ ṣé kristẹn ni ẹ mẹ́rin ẹ̀rọ fún mi kí wọ́n ti ń ṣe bíbélì àwọn àáfàá tó ni wọ́n lè kúrú náà ebi ń pa wọ́n tó ń ṣe mọ́ṣáláṣí ilẹ̀ fún yín kẹ wá ń ṣàdúrà àwọn àmàjì àlọ́dọ̀ náà torí pé ànábì wà láyé wọ́n ń ṣe ànábì bá wọn ṣe rí kò lákọọ́lẹ̀ so máa retí àlọ́dọ̀ ọlọ́run o ṣé ó tó páńjọ yẹn mo fi ẹ́lẹ́ àtọ́gbọ́n buhari ló máa fi wò tó lè lọ́jà kó mo mọ̀ gbá wọn ni mo gbá wọn kọ̀ wọ́n á fi àgọ́ tí wọ́n fi lówó now mo máa lọ ibi kí ló ní tí a yí fi ẹ̀sìn yẹn tó ń ṣe ìranù náà torí owó ni o kírísítẹ́nì gbé ẹ̀sìn ọlọ́run tí wọ́n gbé ayé léyà àwọn mùsùlùmí náà gbé ẹ̀sìn ọlọ́run tí wọ́n gbé ayé léyà ayé ò wá mọ tó jẹ́ tọlọ́run mọ́ wọ́n wá ń ṣèfẹ́ ẹnu ara wọn ó dàrú mọ́ músìlùmí lọ́wọ́ òun náà ṣe January 1 ó dàrú mọ́ kírísítẹ́nì lọ́wọ́ òun náà ṣe January 1 ẹlẹ́yìn pé ọ̀rọ̀ kérésì ẹ ti yanjú náà níwèé gbogbo pásítọ̀ ti ń kọ̀ndẹ́mù ẹ̀ nísìnyí kúmùì ti kọ̀ndẹ́mù ẹ̀ olùkọ́ àti kọ̀ndẹ́mù ẹ̀ mountain of fire ó lẹ́yìn tó bá ń ṣe kérésìmesì ọdún ẹgbọ́ ló ṣe yẹn ti ń kílíà bọ̀ ó ń parí díẹ̀díẹ̀ náà nù pásítọ̀ wọn á rí mi lánàá níwájú ilé mi wọ́n ní kí ló lè ṣe christmas náà ó ní lóòótọ́ bàbí kálẹ̀ kò lákọọ́lẹ̀ wọ́n tẹ ó yẹ kálẹ̀ máa ṣe wọ́n ní kí nìdí ẹ̀ ó ní jọ ẹ̀ ni wọ́n gbọ́ oòrùn nílẹ̀ rómù ó làwọn kristẹn wá wò ó pé bọ́ọ̀ la ṣe lè stop oòrùn tó ń bọ̀ yìí bọ́ọ̀ ní fi bọ́ mọ́ wọ́n á ní òkè ẹjẹ́ fi ọjọ́ bí jésù táwọ̀ ò mọ̀ ká fi sí píríọ̀dù yẹn ẹ̀gbọ́n mi yé ó dàbí kéèyàn change ọjọ́ bí abiola sọ́jọ́ bí abasa ẹgbẹ́ inú abasa dùn gan inú abiola dùn gan pé a change ọjọ́ bí mi sọ́jọ́ bí abasa tó lábasa ò dáa nàìjíríà ò láìjà abasa àwọn àchange ọjọ́ bí wọn síra wọn ṣẹkúnlẹ̀ máa dùn gan àwọn àchange ọjọ́ bí jésù wọ́n change ẹ̀sìn tó ṣà wọ́n lọ bí jésù yọ́ tó ń gbọ́ oòrùn tí ò lákọọ́lẹ̀ bó wọn lọ igi ṣé kírísítẹ́nì kù láyé ṣá ṣé mùsùlùmí kù láyé ṣá ìsí wọn lọ nìyẹn o bá ṣe máa wò rè àwọn là ń kẹ̀ ní kírísítẹ́nì kí ló sọ̀yàn di kírísítẹ́nì àwọn là ń kẹ̀ ní mùsùlùmí kí ló sọ̀yàn di mùsùlùmí bá ṣe máa wò nìyẹn ẹjẹ́ akọwọ́ mùsùlùmí náà àwọn ló ń jẹ́ mùsùlùmí owó ọ̀sán muhammed nínú Quran chapter 3 Surah Al-Imran verse 102 Allah ni a'udhu billahi minash shaitani rajim
بسم الله الرحمن الرحيم اوان شلون الله قول الله يشو اني اكو اني اكبه اني لانا اوان يلوين قوكوا امين الله ني يا أيها الذين آمنوا الله لا يتعب الله بس ما عند الله ني تيوب عند الله ني الله الله بامني شني الله الله باشني باني دارو الله لا ينمو أيها الذين آمنوا Muslim lemi ati esha kiko to de o baba e to ku iya e to ku se muslim ni won ton bi ku sha wa la tamutunna illa wa antum muslimun o ba lo je pe atamutunna awon ita ba ko ye Baku, I don't give a lot of equality. What's your name? Àwọn pàwọn lẹ́kùn ẹgbẹ̀rẹ̀ ládùúgbò tó mọ̀. Láwọn lọ́wọ́ ẹ̀gbọ́n kú o. Wẹ̀ látàmọ́ tún nà yá wà á ń tún mọ́ sí limọ́. Kí ló sọ̀rọ̀ di mùsùlùmí? Àwọn wo
tá abrindo o lado do tá ele teve muslim mano não deu bem para o marido o ano moni ah olho nio olho nio olho nio ala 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 o que é isso o que é isso ala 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 o que é isso que ala ala o que é isso ala ala o lado do iba em Paris oni é certinho Moni kilo so yo di musulumi Allahu Muhammad sallallahu alaihi wasallam to ye ke ko si bo si fe se eni to le wo en to je musulmi akoko ni Muhammad sallallahu alaihi wasallam ni le lawawa ni lo yi ni lo yi ni ala òun la gbọ́dọ̀ wò kọ́ ṣe dáàfin jẹ́ mùsùlùmí gidi ọlọ́run sọ fún muhammad sallallahu alayhi wa sallam nínú quran chapter 3 verse 1 verse 31 ṣẹ̀rí àyà yìí máa fi ń ṣàlàyé àwọn tó ní kò sí àdísì wá ní quran kan mẹ́rẹ́ ti tó àdídà àdísà nọ́bì gbogbo ẹ tó bá ń sọ bẹ́ẹ̀ wọ́n ṣe muslim o ẹ tó bá ń kò sí àdísì ànábì ó ṣe muslim àdísì tó bá ń tako kùránì ó ṣe àdísì ànábì ìyẹn sẹ́yẹ ká fi yẹn wò lágbájá gbà wá àdúgbà kò ní mínì rárá torí pé gbígbà wáyé kò gbọdọ̀ takú kùránì dọ̀bẹ̀ wọlé tó lọ mọ́ ń sọ̀rọ̀ ànábì ló fẹ́ ṣàlàyé ẹ̀ fún wa ìyẹn ló bí káwọn kan nínú ṣàtìrí kùránì náà àdídì ànábì láyé ànábì fún ara ẹ̀ ló ṣẹlẹ̀ wọ́n wá ní ẹ̀ẹ́dọ́ bẹ́ẹ̀ o lẹ́wọ́n la fẹ́ kọ muhammadu torí pé ẹ nífẹ̀ẹ́ ẹ ẹ̀rẹ́ ọ̀nà ọ̀rọ̀ èmi ọlọ́wọ́ ọlọ́run ṣe kọ́ àyà yẹn wá ní quran chapter 3 verse 31 tó sọ pé kọ́ọ̀lì sọ pé inkuntum tuhibbuna allah fattabi'uni ọlọ́run wa muhammadu sallallahu alaihi wasallam sori àwọn tó ń sọ pé àwọn òní tẹ̀lé ẹ àwọn òní gbà ẹ tán ọlọ́ọ̀ nìkan la fẹ́ tẹ̀lé pé wọ́n jáde kò ń jókòó báyìí kó rìn sọ fún wọn sallallahu alaihi wasallam tani sọ fún wọn o in kuntum tuhibbuna allah fattabi'uni tó bá jẹ́ pé lóòótọ́ lè fẹ́ jẹ́ mùsùlùmí lè fẹ́ ṣe tọlọ́hún ẹ lọ́nà lọ o àbí kẹ́ ẹ tẹ̀lé muhammadu in kuntum tuhibbuna allah fattabi'uni bó ṣe fẹ́ rí àfi kó orí muhammadu sallallahu alaihi wasallam ìgbóbi àyà ẹniyẹn bàlá ṣá fẹ́ ṣe ìsìlámù ìbò tó mọ̀ wọ́ wò ó dáàrí tẹ̀ lánàá bí fọyọ gẹrẹlẹ agbọ́ndọ̀nà tó rí pé wọ́n mọ̀ lọ́tọ̀ọ̀dọ̀ náà wá òun lórí ọ̀wọ́ lórí bí òun ní jìnnà ọ̀rọ̀ lè ṣe ó dàbí kó ní fa kó ló fẹ́ mọ ifá ju fa lọ sọ́pọ́ sí ìwòdì kó tilẹ̀ jẹ́ pé irọ́ ní fa máa fún ìyẹn nọ́mà
tó yọ pẹ̀lú orí nǹkan lọ́wọ́ abẹ́ ó gbọ́dọ̀ gba ẹrọ yẹn gbọ́ torí òun ni atọ́ náà tiẹ̀ aná muhammed òun latọ́ náà ti wá irun tí mo mọ̀ bá sọ agbọ́dọ̀ tẹ̀lé kò lè ní sọ̀rọ̀ ọ̀fẹ́ inú o torí wọn ti mọ̀ mọ̀ kí ẹ ọlọ́run ni mọ́ yà tí kù láàyè tí kù àwọn aláwọ̀ mo fọlẹ́ ẹ̀ṣẹ̀ yìí jẹ́ ọ̀gá ìgbàgbé làwọn kan ṣe pé wá bí ta bá fẹ́ ṣàdúà ta fẹ́ gbàdúà ta fẹ́ ṣàdúà sọ́nà pé mo fẹ́ nǹkan báyìí kákọ́ fi àsàlátù bẹ̀rẹ̀ aláwọ̀ sọ́lí aláwọ̀ ọmọ ní wà láàánì wà sàábì wà sẹ́lẹ̀ ní ṣókí ká fi ìyẹn bẹ̀rẹ̀ ká fi àdúrà tàbí ṣe kábi sáàárín ẹ̀ ká tún á ṣe àsàlátù gbẹ̀yìn ẹ̀ dandan ni kọ́ ló ń gbàdúrà ẹ̀ dandan ni ihun tó ṣe máa gbà á ni pé òun ló sọ pé tá a bá lè nífẹ̀ẹ́ muhammadu sallallahu alaihi wasallam òun á nífẹ̀ẹ́ wa òun á fẹ́ ṣe wá jì wá lọ́jíkì tó dá a lọ yìí àwọn náà lè gbẹ̀gbẹ̀ lórí o dandan ni kájà fa muhammadu dandan ni yẹn ọlọ́run tó wá sọ̀rọ̀ kan nínú sọ́ọ́sì àṣà quran 33 verse 21 tó sọ pé lẹ́kọ̀ọ́dí kálẹ̀ lọ́kùn ti rásù lẹ́láì ṣó sì wà tó ń hasan ẹjọ́ لقد كان لكم في رسول الله أسوة حسنة أو كشف تا أم بفوي لدى محمد صلى الله عليه وسلم لا تنسوا بابا شنو بس يا يي أنا بني كفري لبى صلى الله عليه وسلم àwọn mi jẹ́ ìjẹ́ mùsùlùmí ìjọ fara ni wọ́n bí wọ́n lọ́rọ̀ tó àlẹ́yìn lọ́rọ̀ jù aláàjì ayémọ̀ ẹ́ aláàjì aláyémọ̀ ẹ́ owó ilé ẹ̀ ló wọ́n jù níbi tá a wà yìí ó ń ṣe mùsùlùmí o ìwọ́n tó fi lé nìyàn lára ó ń ṣe mùsùlùmí tọ́lánà bí òkọ abẹ́rẹ́ ìwọ alájà elégbè alájà wọn lè ń ṣégbè wọn ní kò ní bí abẹ́ tó sọ bẹ́ẹ̀ èmi ń ṣégbè ẹ̀rọ kò ṣégbè nìyẹn mùsùlùmí ẹ̀ ń ṣégbè yìí tó tún á fọ́nì táwọn mi fi kọ́ wa táwọn jẹ́ mùsùlùmí o tẹ̀lé muhammadu níjọ́ kan kẹfẹ́rí kan ó gbọ́ àwákiri ó ń gbé ṣégbè ní kíkan kíkan àmọ́ mi jẹ́ ìdúró tì í ẹ máa wọ ẹ̀dá mi kọ́ wa o àmọ́ mi ìdúró tì í ẹgbẹ́ ti wá pọ̀ jù abákan á dá lóògbé kò ní dá fún wọn náà àmọ́ mi kàn kúrò lọ́dọ̀ ẹ̀ ni ó bá lọ kò dá sí mọ́ ó wá sáré lé muhammadu wọ́n ní á
yóò lọ fi mílẹ̀ ó ní máa fi ẹlẹ̀ mùsùlùmí èdèkè padà fún yàn orí gbé bí wọn kó yẹn ṣépè fún wọn yẹn kẹfẹ̀rí ò ríran èmi dẹ̀ rí tí kẹfẹ̀rí ò rí ó ṣe ń ṣépè fún wọn tó ní kò ní dáa fún ẹ àwọn màláíkà wọn sọ pé kò ní dáa fún ìran mẹwàá ẹ tí ó wáyé bó ṣe ń ṣépè ẹyọ kan lọ́n fi mẹ́wàá rọ́pò fún òun náà màláíkà ń fún un lésì ó ní àsó ó wá rí gbígbà tó wá dé ẹyọ kan padà màláíkà wá lọ ti ẹ pé mo tó jára ẹ bẹ́ẹ̀ lọ èmi ò kúrò lọ́dọ̀ ẹ ẹwu ẹ̀kọ́ ẹ̀ lọ́dọ̀ muhammadu ṣé tó bá mú wọn ládùúgbò tí ò ní gbọ́ ṣé ìpadà ṣé muslim ní ẹ ṣá kódà ayé àkùránì kan sọ bẹ́ẹ̀ nínú sọ́tù furukọ́n kùránì ṣẹba 25 verse 63 tó lọ́wọ́ sọ pé wà ìbádọ́ wà lónìí. iṣẹ́ méjì ni wọ́n máa ṣe ń gbèsè ayé wa
iṣẹ́ àkọ́kọ́ á jẹ́ kó jẹ́ èèyàn re. Ó gbẹ́ mi yé nǹkan kẹ̀ múslímù nìyẹn o, torí Quran chapter 29 sọ́rọ̀ kàkà mùt verse 45-46 ọ̀nà ni ó pè lómà òhìyà ilé ìka àbẹ̀nà ìta bí ọlọ́lẹ̀ mùsùlùmí ẹ máa ka Qurani ẹ má jẹ́ kó jẹ́ máwẹ̀ nìkan òhìyà ilé ìka àbẹ̀nà ìta bí ẹ má jẹ́ kó jẹ́ máwẹ̀ nìkan lẹ́ẹ̀ma ti láwà ẹ máa ka at least lẹ́gbẹ́ lọ́sọ̀ọ̀sẹ̀ tó bá jọ ojoojúmọ́ àbí o 10 minutes lójoojúmọ́ máa kà á tó bá parí ẹ̀tuntun gbé wọ́n yẹ ká Qurani tán ó lè kà tán yín tó ṣe lè kà tán ni pé gbogbo tó wà mẹ́ṣọ́ ti yí ẹ ṣá wàá kà bí èkó láyé ni tó bá kà kan lẹ́nì wàá fi wà wàá kàrin la wàá fi wà wọ́n ṣe lè gbèsè ayé ètò èkó láyé nìyí bẹ́ẹ̀ lábẹ́ kà máa fi kó láyé. Ó pẹ̀lú má òhìyà ilé ìka nínú ìkẹta bí ọlọ́run ẹ̀ka Qurani o. Pẹ̀lú má òhìyà ilé ìka nínú ìkẹta bí wà kí ni sọláta lẹ́yìn tẹ́ bá ka Qurani yìí tán wà kí ni sọláta ẹ wá gbèrú dúró iná sọláta tani àná ìfà ṣá ìhì wà lọ mùkàrọ. Ṣé rírun ta ni kẹ máa kí yẹn irun ta ni kẹ gbé dúró yẹn yóò máa kọ ìwà àbàjẹ́ fún yín o. Òde ló máa wọ ìyá ilé ìka mi náà lèkìtà bí wà á kí mi sọ́láta. Iṣẹ́ àwọn ọ̀ṣun ṣe. Sọ́láta tẹ́níyà ánàlẹ́fà ṣá ìwà lọ́nkàrù. Sùkúrú tẹ̀yìn kí yẹn á kọ ìwà àbàjẹ́ fún yín àti ìwà burú. So gbogbo músìlì tó bá ń kírun tọ́lọ̀ ń gba ẹ̀rù ẹ̀ wọlé wàá gbé wàá máa dà ó ní robi sọ́mọ́là kejì dọ́rọ́gbọ́n ẹ̀kọ́ jẹ́ muslim dọ́rọ́gbọ́n ẹ̀kọ́ jẹ́ christian ṣẹ̀bẹ́ èèyàn ni wàá ṣe dáadáa sí wàá jẹ́ kó mọ̀ pé èmi ń kírun o mi ìgbọ́dọ̀ fi níyàn lára èmi ń kírun o mi ìgbọ́dọ̀ fọjà níyàn lára bí gbọ́dọ̀ ṣe jàmbá èèyàn mi gbọ́dọ̀ pa á mọ́ èèyàn iṣẹ́ tí òkìkí máa ṣe lára ẹni yẹn gbogbo ẹni tó bá ń kírun gbogbo ẹni tó bá ń kírun tí wàá wẹ̀ ò bá da ọlọ́run ò gbárùn ẹ o ò ṣe muslim nìyẹn o tọ́ọ̀ lè fi ẹgbẹ́ ni pé aláàjì ìtẹ̀sùn ẹ̀ láéláé wọn ò lè ṣe aláàjì ṣe ṣìnà láéláé wọn ni lọ kò jẹ́ ni wọn aláàjì parọ́ mọ́yàn irọ́ ló wà bẹ́ẹ̀ ó pààyàn irọ́ ni aláàjì kan kó jẹ́rìí ẹ̀ ó yẹ káyé lè jẹ́rìí ẹ̀ tó máa sọ ẹ̀ láburú ìgbà ló ṣe jẹ́ mùsùlùmí ìgbà ló ń ṣe ìgbà ẹ̀rú tó ń kí tó bá ti kó ń kírun ìwà òjà ọlọ́run ògbárùn ènìyàn o ká nìyàn rẹ ṣe ó ń kírun o lójú àánú ọlọ́run ògbárùn ẹ o ó ń kírun èèyàn ò lè ṣe é ó ní ẹyẹ foríjì bóníyà mí nígbà tí ẹ láéláé ó ń ṣe muslim o ọlọ́run ògbárùn ẹ o tó dọ́rọ́ ni ká ṣẹra wa ká lè foríjì ara wa mo rò pé yé wa ihun tó sọ wá ní muslim nìyẹn o ìyẹn jẹ́ ní àkọ́kọ́ tí ìrún tàǹkì máa ṣe gbèsè ayé wa àǹfààní ẹ̀kejì fún ìrún tí muslim ń kí kò sẹ́yìn tí ò ní kú láyé tó bá ti wá kú tó bá ti kú ihun tójú òrírí inú sàárè ló wà ṣọ́ọ̀ pé
kò sẹ́ tó wọ́n lu sàárè tó jáde ẹ̀wà àríṣà tó wá ṣàlàyé bíbẹ̀ ṣe rí kò sẹ́ni náà adébóyè tó dákú jò ní ó wá lálàkálà ẹ bàlágàrà tó la ó ní ọ̀rọ̀ orí babaláwo ní pàdísì òun ní pásọ̀ tó ń jóná á jẹ burúkú àwọn tó sọ yìí babaláwo pàdísì pàdísì ti mo ti bàbá ẹ̀kọ́ ó yóò tẹ́ ẹ̀lì ló sọ ó yóò tẹ́ ẹ̀lì ló ti rí hotel ti kòlè jẹ́ bẹ́ẹ̀ 5-star hotel kòlè jẹ́ pàdísì ó rò pé 5-star hotel àbíjọ́ náà ni èyàn kí lọ́la pàdísì wọ́n á rúba mi pọ̀ para mi paradise ó bá mi lálùjọ́ náà yóò wó pa ìwọ owó wọ́n yé lára rú ẹ̀ wọ́n yé la wọ́n bá lára pọ̀ para ẹnu ná ló ìyẹn kẹ̀rẹ̀ kan àbò bá ẹ tó ń tó ń mẹ ní ànàdáwó wàhálà rú ìjà sáyé ló yà wọ́n paradise àlùjọ́ náà níbo tí mùsùlùmí bá ti kú ọlọ́run máa fi irun kíkí ẹ àsùnbà àyílà àlásàrì mọ́ngàrú àti ìṣáì á ti wọ́n dá màláíkà kọ̀ọ̀kan àsùnbà àtòrí yẹn màláíkà kan ni ó máa jẹ́ bẹ́ẹ̀ fún wọn nínú sàré àyílà màláíkà kan ni àlásàrì màláíkà kan ni mọ́ngàrú màláíkà kan lòun náà àti ìṣáì wọ́n máa ń kí ẹnu sàré tí ò ní jẹ́ ọ̀rìn kan ń bẹ̀ yorùbá tó máa ń kọrin pé ẹ̀rọ yọ mi ìgbà bí mo rántí ọjọ́ àti ìrọ̀rùn ẹ̀rọ yọ mi ìgbà bí mo rántí ọjọ́ àti sùn mi a kèrè nìkan ní sàré òwúrò ẹbí yarí ni a kò wọ́ nìkan kò wọ́ nìkan ní sàré òwúrò ọ̀rẹ́ yarí ni ẹ̀rù yọ mi bá ẹ̀rù yọ mi bá ìbúná tí ọjọ́ tí ọjọ́ torí pé kèfé ni yorùbá lẹ́rú ṣe yorùbá mo mùsùlùmí tó ń kírun ẹ̀ dédé tọ́lọ́ ń yẹ gba irun yẹn lọ́wọ́ ẹ̀ torí pé wà ẹ̀ dá aládùúgbò ẹbí mọ̀ ẹ̀ sẹ́yìn ọ̀rẹ́ arámọ̀ ẹ̀ sẹ́yìn ọ̀rẹ́ tó o bá nílò ní fún yàn ìtẹ́sì wa kọ́ wa nìyẹn mo sì tó ta omi ládùúgbò tára ẹ wá lé oúnjẹ wa o mo fò ó pẹ́ bọ́ òní o ìfi bá ṣeré o ẹ bá wọ́n ṣe ní o nàìjíríà ẹ tiẹ̀ fún ẹja mu díẹ̀ kó mú kíni kóòrù kó ẹ bá nára ni wà láì o ṣe muslim mi ní kú o má ta omi o má ṣì mí gbọ́ o yín tí mo sọ ni pé táwọn ẹlòmíì àwọn ẹlẹ́sìn míì tó máa ń ta gàá ọkàn ní 10 naira fún àpẹẹrẹ ìwọ tó jẹ́ muslim ó gbọ́dọ̀ ta tiẹ̀ ní 5 naira ó ò fi wá kọ́stọ́mà ìtẹ́sìn ẹ̀kọ́ ẹ̀ ni ó gbọ́ mi yé tó bá rẹ̀ ti lè fún yàn lọ́fẹ̀ẹ́ yẹn tó dáa jù ó tiẹ̀ ló dáa jù kókò wá gbọ́ ẹ máa gbọ́ lọ́fẹ̀ẹ́ kọ́ bàjẹ́ kó tó tún ṣe fún wọn àlìjánná rẹ̀ ní o ti sì láàfù kọ́ wa gangan nìyẹn ìyẹn ni ọlọ́run fi gba ẹ̀rọ tó ń kí ó ti reflect ní òwá nìyẹn òfin jẹ́ muslim mo gbọ́ ẹ̀gbọ́n mi yé mo náà gbọ́dọ̀ kú wẹ̀lẹ́ tẹ̀mọ́tì nàìjíríà wà wà tó ń mọ̀ sí limu náà. tóyí tí ọba ti wá kú. wẹ̀lẹ́ tẹ̀mọ́tì nàìjíríà wà tó ń mọ̀ sí limu. ṣẹlẹ̀ tí ò kírun òun ṣòfò ni o àti wọ́n tó ń kí tọ́lọ́hun ò gbà ìkọlọ́rọ̀ ẹ méjèèjì torí tó bá ti gbé sínú sàré dandan ni kò dáhùn question nù sàré yẹn dandan ni. Amẹ́mọ̀ Amẹ́.
tó ti ọrùn bọ̀ wá sáyé ó jẹ́ kó yí wa dé tó bá ti gbìyàn sínú sàárè ọlọ́mọ àláìkà kan wá bá wọn á bèrè ìbéèrè márùn lọ́wọ́ ẹ̀ tó bá ti fíìlì ẹyọ kan ó ti dáràn tó bá ti fíìlì ẹyọ kan ó yẹ kí ni ó ti dáràn igbó fi ní fíìlì ni kó akírun ẹ dáadáa kó dẹ̀ tún ìwà tó wà lọ́wọ́ ẹ ṣe ìbílẹ̀ àkọ́kọ́ tá a bá ti gbé sínú kòtò táwa ti yí padà màláìkà tó máa wá ṣọ̀kan ni wọ́n gbára lẹ̀ tó bá kú wà á fún mi nírò ọ̀rọ̀ ẹ̀ máa dàbí ọ̀rọ̀ ẹ tó lọ ṣòfò ẹ̀kú ni tó ní bàbá ẹ ṣọ̀kan ògùn yìí máa jẹ 50,000 àlẹ́gbà lọ́wọ́ mi ó ní ẹ̀ kò jẹ́ àbí tó bá kú abu ẹ lọ́rù ìbá máa ń sọ pé ó ṣòkò ẹ̀kú ní kò jẹ́ ó tí kú náà tí kú náà kọ́kọ́ ṣé ó sọ fún pé tó bá kú kó agbowó ẹ̀ tó bá kú wàá ṣe mọ̀ pé oṣiṣẹ́ kò ṣiṣẹ́ gbogbo wọn ni kí tó bá ti sin é sínú sàárè ó jẹ́ christian ó jẹ́ muslim ó jẹ́ aláwo tó ní kọ́ bí eléèrè béèrè márùn o wọn ò bí ẹ̀dá wàá dáhùn àkókò ìbéèrè ó máa kọ́ bí ẹni pé ta ni ọlọ́run ọba rẹ mọ́ ọ̀rọ̀ kúkà ta ni ọlọ́run tó dá ẹ ọlọ́run tó o bá jẹ tó ń kírun wọn ò bí ẹ̀dá ò lè dáhùn ẹ ó mọ tó o ṣe lè dáhùn ó dàbí kó máa sùn lọ́wọ́ káwọn àmì kọ́ wá yàwó àdúgbò kọ́ máa ṣàmì bọ́dì kọ́ àfìgbà jálẹ̀ pọ̀ ẹgbẹ́ kọ́ máa ṣàì what is your name. ọgbàgbà wàá dàgbọ́ bí ẹ̀dá látòjú oorun lọ́wọ́ àmì tó kó tìmọ̀tìmọ̀ tójú ẹ̀ tu wàá gbàgbọ́ orúkọ wọn bí ẹ̀dá wàá sáré sóyè ìkópin rẹ ló lè wàá ní ẹ̀ẹ́dẹ́gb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 ẹ
yẹn ju wa rí ètò àánú sàré ó tún wá le ju yẹn lọ torí màláìkà tó máa wá ànábì jẹ́ kó yí wa pé ẹsẹ̀ ó máa kù wọnú ilẹ̀ lọ́ni orí ẹ̀ á kù wọ sọ́mọ̀ lọ kò mọ̀ nìkan ló máa gbéra ní òní lórí òní rẹsẹ̀ ọkù mọ yẹ kó má gbé sórí ilẹ̀ àlàyé tá a wà yìí gbogbo ayé ò lè dàgbé lọ́wọ́ tí wàá ní eléèrè pé tani ọlọ́run ọba rẹ tó bá jẹ́ muslim wà sísọ gbogbo tó bá jẹ́ tó ń ṣe muslim wà sísọ òdodo nìyẹn o ìmí lè ní jésù ni ìmí àníà ẹ̀la ni ìmí àníà ẹ̀yìn náà ni ẹ̀yìn ni ọ̀rọ̀ mẹ́la ni ẹ̀yìn ẹgbẹ́kùn wọ̀lá ni náà ni ẹ̀yìn náà ni ẹ̀yìn ọlọ́run mi pẹ̀lú kùmọ̀ yìí láìlẹ̀ ẹ̀yìn náà tó bá jọ mọ́ ẹ wà á kó wọnú ilẹ̀ kékeré ló lọ á ní ìwọlẹ̀ ṣó lẹ́mìí ẹ̀ tó gbé mi ìyá ìlànà èmi gẹ̀ àtúntà lókè padà bó ṣe jẹ́ ìjọ ọ̀dájọ́ nìyẹn kò sẹ́ tí ò ní jẹ́nu yìí o àyàfẹ́ tó bá ń kírun déédéé gbọ́ wẹ́lẹ̀ torí pé ìwọ tó ò ní jẹ́ kí màláìkà tó máa jẹ́ ìyàtọ̀ dé jẹ̀dá másìkù ní àlásàrì ọba jẹ́ àlásàrì tó wọ́n ní ẹgbẹ́ jẹ́ àlásàrì sí wàhálà tó bá ti ń sin ẹ́ tó báyìí náà wá ti ń gbé ìdá irun kíkí tó jẹ́ àlásàrì ó máa wá bá ẹ
awa salam sẹnu sare assalamu alaikum muslimi wa alaikum salam ani emi ni iru alasa to ki ba to alaye to ki daada to je ko ni wa to da so ma la keji awa ko nsi ti wa ya lo bo pelu ku mo lowo to ba si mo ro buka iwo to so ro won bi eja malaika alasari to ma ba fun lesi pe tori yo akirun ni o mo ro buka alahu rabbi oba to da iwo to kuku won dani to da ibi lo da won na ani oke o get e well mo no bi you can say alahu rabbi malaika ni a muhammadu ni na sallallahu alaihi wasallam oke mo ki ta buka ba yen ti ra o tele alquran ni se ko ri bi du o oke mo ki wula suka olu ma ko ju sikiru to ma nki laye tori mi asiri ataba ni agbani oke congratulation won fun ni visa ni yen ko fe lo sa america o pari interview agbo fun visa gbe osoriire ma pepe lo lorun lo sare ti e ba ti wa lo to ọlọ́run ní màláíkà tó bá ṣe ni pé bá mi fẹ́ ilẹ̀ yẹn fún mo fẹ́ kó dọ̀wọ́ nílẹ̀ ló sáré wọ́n wá fẹ́ láti fi tó wà lọ sí china wọ́n wá fẹ́ lọ sí amẹ́ríkà lọ sí lọ́dọ̀ àwọn atalẹ̀ ló sáré mo dọ̀wọ́ nílẹ̀ nìyẹn mo sọ́rọ́ wọn tún wọn kì í kírun bí tó ti ṣòfòrè lẹ́yìn tó wá fẹ́ inú ẹ̀ pátọ́ ọlọ́run ní màláíkà ẹ bá mi fún ilẹ̀ yẹn mọ́ ẹgbàlẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀ bí tó ń sisi ètí tí ó ti fẹ́ ju ilẹ̀ wa fún mọ́ ẹ níbi gbé eégún kí wọ́n mẹ́rí fún eégún ìhà ẹ eléyà máa pọ̀ ti bí níbi tí ilẹ̀ máa le tó fún ẹ so ìtò sọ múslímù nìyẹn o kí wá ló sọ ẹ di christian àwọn wo la lè pè ní kristẹni kí ni ìtumọ̀ kristẹni ẹ jẹ́ mo láti bẹ̀rẹ̀ àwọn kristẹni látara kristos kristos yèdè greek ni o jésù ò gbọ́ kristi rí tóbi kúrò láyé o ni ọkọ láyé jésù ò gbọ́ rí lẹ́yìn ní jésù kúrò láyé tó kú tán 45 years ogójì ọdún lé márùn-ún ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé pọ́ọ̀lù àti bánábà ní kristẹni antioku jésù ò débẹ̀rẹ̀ but ibẹ̀ tó mo fẹ́ lọ wọ́n jẹ́ kó yẹ wá dé ìtumọ̀ kristian lẹ́tùn má ṣe bíi kristi tó ń tẹ̀lé jésù ẹ̀já gbàbẹ́ tó sì wà jọ jésù ẹ̀gbọ́n rẹ̀ máa ń kọrin kan wọ́n á ní mo fẹ́ rí dàbí jésù nínú ìwà pẹ̀lẹ́ kò sẹ́ni tó gbọ́rọ̀ bí mi lẹ́ àjọ jésù alákọ̀ọ́kọ́ ẹ̀yẹ ọkọ̀ lákínní kan ṣe rí jésù yẹn kò kọ́ gbogbo àgbáláyé a lè fi àjọ lóòótọ́ o wà á lè tẹ̀lé ọ̀tọ̀ ni kí èèyàn tẹ̀lé èèyàn ọ̀tọ̀ ni kí wọ́n fi àjọ yàn irú muhammadu nsìn a máa fìwà jọ àdẹ̀tún máa tẹ̀lé tó wá bí ẹlẹ́ pété ló tẹ̀lé ẹlẹ́mìíràn ni ẹ ṣé muhammadu ọmọlárúbáwá ni ọmọlárúbáwá ló tọ́ bí ìjìyàn ẹ̀ o but ìtọ́nà ń sọ ni pé
nínú Quran 21 verse 107 ni pé wà mẹ́ àrẹ̀sálí mẹ́ta ìrọ̀lá rahmata lẹ́lẹ̀ alámi náà. Ọlọ́run ni wọ́n Muhammad. Wà mẹ́ àrẹ̀sálí mẹ́ta ìrọ̀lá rahmata lẹ́lẹ̀ alámi. Ọlọ́run ni àgbẹ̀ ìwọ dìde gẹ́gẹ́ bí àánú fún gbogbo àgbàlá ayé. Yẹn ṣe point number one tá a fi yọ wọn lẹ́yìn Muhammadu. Point number two tá a fi jẹ́ Muslim lẹ́yìn Muhammad. O ní Quran 34 verse 28 Ọlọ́run sọ pé wà mẹ́ àrẹ̀sálí mẹ́ta ìlà káfàtà lè ná sí Bashira wa Nazira walakin akhdara an-nasi la ya'lamu. Ọlọ́run Muhammad sallallahu alaihi wasallam. Iṣẹ́ tá a rán sí gbogbo àgbáńlá ayé ni o. Arisalina kayela kabatan lina. Gbogbo ìran tó wà láyé tó jẹ́ èèyàn làwọn Muhammad sí. Sallallahu alaihi wasallam. Kó máa jẹ́ òfin ní òdùnú. Bashira Nazira. Ọlọ́run ni akẹ́tara nẹ́ẹ̀sì láyàlẹ́mọ. Ọlọ́run ni púpọ̀ ẹ̀tọ́ àlàyé lọ̀rọ̀ yóò yé. Wọ́n a mọ̀ bí mo mọ̀ rẹ̀ káwọn tẹ̀lé. Ṣé a rí Jésù? A lè tẹ̀lé. A lè fi wá yọjẹ́ torí wà ẹ̀dá. Ó ṣe dáadáa. Wà á lè tẹ̀lé. A lè yọ lẹ́yìn láéláé. Torí pé nínú Matthew chapter 15 verse 24 ni tó sọ rèé o. Yéṣu fún wa wípé kọ́lẹ̀ tó débẹ̀ yẹn ní Matthew chapter 10 verse 5 verse 6 verse 7 gbọ́dọ̀ tó wí. Àwọn méjìlá wọ̀ ni Yéṣu ràn. Ó sì fi àṣẹ fún ọ wípé ẹ má ṣe lọ sí ọ̀nà àwọn kẹfìrí. Ẹ má lọ sọ́nà àwọn kẹfìrí o. Ẹ kò sí lọ sọ́nà àwọn ará Samaria. Samaria tó dàbí kútọ́nu sí Nàìjíríà má lọ bẹ̀ o. Ṣùgbọ́n ẹ kúkú ta àwọn àgùntàn ilẹ̀ Ísíráélì tí ó sọnù lọ. Sọ Jésù kọ̀ wá. Bàbá. Ọmọ Ísíráélì tí ò mọ Ọlọ́run Jésù kàn. Ìyẹn jẹ́ pẹ̀tù wá. Jésù wá sọ fúnra ara ẹ̀. Akọ 15:24. Akọ̀rẹ́ mi. Ó ní akọ̀rọ̀ mi sí ògbàgbà láyé o. Bí kò ṣe sí àwọn àgùntàn ilẹ̀ Ísíráélì tó sọnù. Sọ Jésù kọ́ wa Nàìjíríà. Ọmọ Ísíráélì tí ò mọ Ọlọ́run àwọn Jésù sí. Gbọ́ níbẹ̀ kọ́ mo fẹ́ lọ. Ok fine. Àtẹ̀lé Jésù kò sí wàhálà. Àwọn wa ọmọ lẹ́yìn Jésù gan-an. Jésù wá sọ̀rọ̀ kan. Ó yẹ kó yé wa. Kó máa yọ wọn lẹ́yìn tèmi o. Wà á gbọ́ ọ̀sìn mi lẹ́nu o. Ṣé wọ́n gbọ́ ọ̀sìn Jésù lẹ́nu ṣá? Torí pé ṣé gbogbo ohun tó ń ṣe ni Jésù ṣe ṣá? Ẹ̀kọ́ mi rí gọ̀ọ̀kan. Mo ti ń sọ̀rọ̀ ni. Mo ní àpọ́tò bí a Muslim. Mo gbéraga mo yan gan ni mo jẹ́ Mùsùlùmí. Òun náà wá ní I'm also proud to be a Christian. Èmi náà gbéraga ni mo jẹ́ Kristẹni. Mo ní kí lè rí ẹ̀. Ó ní kí lè rí tèmi náà. Mo ní fine. Muhammadu tèmi. Sallallahu alaihi wasallam. Mùsùlùmí ni dé kúrò láyé. Ó kírun, ó gbá àwẹ̀, ó lọ zàgá, ó lọ sí mọ́kà, ó lè mọ́ náà lẹ́yọ kan. Mo ní ìdí ènìyàn o náà fi jẹ́ Muslim. Wáì tí wọ́n fi jẹ́ Christian. Ó ní Jésù Christian ni. Mo wá rẹ́rìn. Mo ní kí n sùmọ̀ Christian. Ó ní ọmọ lẹ́yìn Kristi. Mo ní fine.
wọ́n ní tari kristi ó ní jésù ni wọ́n ní jésù wá sọ ayé kristian ó ní kristian yìí náà wọ́n ní jésù mọ kristian ọmọlẹ́yìn kristi ó ní ẹ̀ wọ́n ní tari kristi ó ní jésù wọ́n ní ṣe ìtọ́ sọ ni pé jésù náà tẹ̀lé kristi ó ní àlàyé ìgbóná ni kristi so jésù ó ṣe kristian nìyẹn o bọ̀mọ́ mọ́lù tèmi muslim ni èmi náà ṣe jẹ́ muslim mo máa lọ ni pé jésù á sọ̀rọ̀ kan tó fi ń jẹ́ kó yé wa pé tó bá tẹ̀lé mi o ni tó máa ṣe rèé nínú john chapter 8 john oríkẹjọ ẹsẹ̀ 31 tó sọ pé jésù fún àwọn jù tí ó gbàgbọ́ wípé jésù pé àwọn tó sọ pé wá jésù rọra wa tẹ̀lé o àwọn ọmọlẹ́yìn ti yẹ jésù á dùn wọn jọ jésù ẹ wá o ó ṣe é sọ lẹ́nu o ẹ gbọ́dọ̀ òun níwà o ẹ má jọmọlẹ́yìn mi lórí ahọ́n o kí ni jésù wá wí. Jésù fún àwọn jù tí ó gbàgbọ́ wípé ó sọ fún àwọn jù tó gbà á gbọ́ wípé ní ìgbà tí ẹ̀yin bá ń dúró nínú ọ̀rọ̀ mi tó bá jẹ́ kí ohun tí n bá ń sọ tẹ̀ ẹ́ gbọ́ lẹ́nu tèmi lẹ bá ń tẹ̀lé nígbà náà ni ẹ̀yin tí ọmọlẹ́yìn mi tòótọ́ tí ọmọlẹ́yìn jésù ni wọ́n ṣá ẹja bí o kí ni jésù wí kí ni wọ́n ń ṣe jẹ́ máa kà o wàá rí kó o ṣe kristẹ rárá torí mo ṣe mo ṣe torí mo ń fojú wo àwọn tó lè jẹ́ kristẹ nàìjíríà mi ò dé rí dábàá ẹ mọ díẹ̀ alákọ̀ọ́kọ́ jésù ò lọ tẹ́kùn jọ sunday rí dábàá torí jọ sunday ni jọ àkọ́kọ́ ọ̀sẹ̀ tá a gbọ́ lọ sí ibi iṣẹ́ òun làwa fi ń sinmi lẹ́yìn àtàkò jésù láàrin yẹn àìṣọmọlẹ́yìn jésù gbogbo kristian tó bá lọ ṣọ́ọ̀ṣì jọ sunday ó ń ṣe kristian ni ọlọ́run kò ṣe kristian rárá ó dàbí kí muslim kọ́kọ́ ní ìjọ jimọ̀ tèmi ìjọ tuesday ni ẹ pé irun alẹ́ kí jimọ̀ báyà ni ṣé ẹ̀yà wèrè sà kí lè ẹ tí ì ṣe ni owó jọ ni jimọ wèrè ni ẹ o jọ kọ jimọ ìjọ jimọ wà lọ́tọ̀ tí gbogbo ayé mọ̀ ọlẹ́ ayálẹ̀ wà lórí ẹ̀ tó a sùn jù mọ́à tó kílí à tó mú sì kùn kí jimọ tiẹ̀ níjọ sátọ̀dé ẹjẹ àwọn sísá lọ lè ṣe àgbéyìí ìjọ tó ń lọ tí jésù jọ́sìn bọ́ lọ́hùn táwọn ojú jọ́sìn bọ́ lọ́hùn ó jẹ́ ayé jésù sátọ̀dé ni nígbà tí jésù kú tán wọ́n sọ ní sunday kórí àwa náà wá ọkùnrin tó bẹ́ẹ̀ gẹ́ ká ní ẹ wá ṣé báwọn christians tún ti wọ́n sí sunday ẹ kò lè ìjọba ọ̀fọ̀ alẹ́ ní yọ friday sátidé ọ̀lùdé wà ẹja sunday sátọ̀dé kí jí wọ́n lè máa kún dáadáa kò ṣe é ṣe nígbà jẹ́ muslim à lè sùn ṣé christian ni wọ́n ṣá tí wọ́n sún sátidé sí sunday gbogbo christian tó bá lọ ṣọ́ọ̀ṣì sunday kẹfẹ́rí ni ẹ ọ ṣe christian yìí o jésù ò lọ rí o tó jésù kò sọ orúkọ ọkiri kan báwo lu chapter 11 luke 11 verse 23 tó sọ pé jésù fún wa wípé ẹnikẹ́ni tí kò bá wà pẹ̀lú mi ẹnikẹ́ni lọ́rọ̀ tí o bá jọ tèmi ìṣẹ́sí ọjọ́ tèmi ìwọ ọjọ́ tèmi ó lòdì sí mi ìwọ lọ tàbí ẹni tí kò bá sì bá mi tọ́jọ pọ̀ ó fọ́n ká sọ́rọ̀ ẹ jésù ni wọ́n ṣá ṣé christian ni ẹ ṣá tó lọ ṣọ́ọ̀ṣì yọ sunday ìyá ló bá bẹ̀ o ò ṣe christian ni o lọ́rọ̀ ẹ jẹ́ christian sátidé owó àwọn àlọ́ sí church christian ni ẹ number one number two ní ìbò ló wà ní
nínú bíbélì tí Jésù di júmọ̀ fún fẹ́ gbàdúrà. Ṣé àwa níjú wọn bí Mùsùlùmí lọ́kọ́ níjú padà wà torí òfin wa ni ẹ̀tọ́ wa lajú lẹ̀ a máa distracted a lè concentrate kí ló kọ́ pẹ̀lú yẹn o lè níjú kí wọn aláàgbà ìfẹ́ bá kọjá lọ aláàgbà sọ́nà àmìdá orí ẹkùnrin nìyẹn o tó ìmọ̀ wọn lò níjú rí gbàdúrà fún ṣé Jésù ti jú gbàdúrà yìí tí wọn kristẹn ṣe ń díjú gbàdúrà o ṣe kristẹn ni o ń tàn ẹ ni o ewọ ni kò díjú gba àdúrà tó o bá ti díjú gbàdúrà o ṣe kristẹn kẹfìrí ni ẹ o di pọ́ǹsì méjì pọ́ǹsì kẹta níbo ló àrùn bíbélì tí jésù fẹ́ jọ́sìn fọ́nà tó bẹ̀ sí kọrin máa rí jó yin lára máa rí jó yin lára òde ẹjọ́ fẹ́lẹ́nu máa rè ijó ń bo ṣé jésù jórí mẹ́rin ẹwà so gbogbo ṣọ́ọ̀ṣì tó bá lọ wọ́n ti kó jáàsì jọ ilé ìṣù ni o torí aago tó ń ṣẹkẹrẹ ìlú kí lóò gé ìlú ní ṣáàbù òsì ṣọ́ọ̀ṣì ṣẹkẹrẹ ìlú ògúnrónú rẹ o àbí ẹ máa dé o torí pé orí mùsùlùmí kò ní burú láyé káfẹ́ kírun wọn ya mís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 
alihamudu lilayi robili alamina alahmani alayimi maliki yaumidini iyaka naabudu waikaka sitayinu ibina sirati kwaziwasi ayeta imamu chami kajumono waniha imamu ami imamu ami ori yon ori wabudu niye akwatile kumosalasi mwani abasali wama aloya yaba tori ime mwamudu osebe ni la ose isebe mi mo ni je uti to shoshi siye merye wa shoshi to ban no koma ti injo shoshi eshu ni o ma lo be ma o kwa se kriste ni ye o ni ye je point number 2 no ma so to fi ki je kriste mi mo la konle wa ti jesu ti so o ijo ajima meri ewa pana toma ni e patan e pana o kuri tali ki gwa ma ale o e pana o la ko le ni jesu o se so ti iwo to ba je christian to ba lo so ro ke feri ni e o ayi mere wa o o se kristian ni o ke feri samsa o lo fe ni o je point number 1 on o point number 5 won ni olorun baba olorun omo olorun emi mimo nigo la ko le wa emu ko mo hawa gbogbo kristian to ba gbagbo wọ́n náà mẹ́ta lọ́kọ́ wa wọ́n ṣe kírísítẹ́nì o wà láìké fèrè ni ẹ ó bá wọn sọ bẹ́ẹ̀ jésù ò sọ rí ni ẹ̀gbọ́n tí jésù wí ni nínú máàkù oríkejìlá mike chapter 12 verse 28 29 láti ló sọ pé ìkíyèsí ọ̀pọ̀lọpọ̀ jésù wá nígbà tí orí bí wọ́n ṣe ń bira wọn lérè ọ̀rọ̀ ó sì wòye kó dá wọn lóògiri ó wí fún un wípé olùkọ́ni ìwọ lè kíní nínú gbogbo òfin jésù ti dá lóhùn wípé ìkíní nínú gbogbo òfin ni gbọ́ ìsírẹ́lì olúwa ọlọ́run wa olúwa kan ṣoṣo ni. látọ̀dọ̀ jésù the lord our god is only one lord ni
ibo ni Christian ti ri meta lokan kan mo han wa o e fi han wa o Olorun baba Olorun omo Olorun emi mimo o bu o so be ara ba ba gbogbo Christian to ba gba gbogbo Olorun meta lokan lo wa o se Christian ni o ke se ri ni e emi ko mo so be o Jésù sọ pé ẹni tí ò bá wà pẹ̀lú mi. Ẹnikẹ́ni tí kò bá wà pẹ̀lú mi ó lòdì sí mi. Ìlọ̀tà mi. Ẹni tí kò wá sì bá mi kójọ pọ̀ kó fọ́ká. Ṣé Kírísítẹ́nì wọ́n ṣá? Bí láì léèrè o. Màá sọ tó máa sọ ẹni Kírísítẹ́n fún ẹ o. Ìtò máa sọ ẹ̀jì ni kò tẹ̀lé tí Jésù bá sọ. Tó bá sọ, ó lè ṣe. Màá sọ tí Jésù sọ àti tí Jésù ṣe tó bá ń ṣe òṣèré Kírísítẹ́nì yẹn èyí tó bá bọ̀ yẹn kèlè télò ń ta ṣe lóun ṣeré pa. Ọlọ́run yóò tó ti kú. Ká ló bá ti kú ni wọ́n ti fi ẹnu ẹ̀ pa. Ọlọ́run fẹ́rú fẹ́rú ẹ ni. Ẹyẹ ṣe ìṣẹ́jú márùn-ún mo bọ̀ sùn wàá rọ̀bí ká. Rọ́bẹ̀lẹ̀ àwọn yìí sọ́tí àwọn yà fẹ́ kú ọ. Wọ́ Alhamdulillah rabbi alamin. Kí ló sọ̀rọ̀ ní Muslim? Kí ló sọ̀rọ̀ ní Christian? Wọ́n ti bá dé. Ṣé lóòótọ́ Christian ń ṣá? Torí pé púpọ̀ tí Jésù là kalẹ̀. Púpọ̀ wa tá ń jẹ́ Christian lénìí. Àtẹ̀lé rárá kí la fi jẹ́ Christian nígbà yẹn o. À ń kọ́ ní ọlọ́run mẹ́ta lọ́kọ̀ọ́ sí bẹ́ẹ̀ yọ ọkọ̀ ṣọlọ náà. Nígbà tá a máa wá lọ́wọ́ bọ̀ wọ́n ní Jésù lọ́nà. Wọ́n ṣe wáá gba ló pé Jésù yóò amá yìí ti gan. Yo amaiti go emo na na bow before you. Yo amaiti go. Ani Jesu no long. Aokri aokona zole o. En kuba be Jesu no long koche Christe rara keferi ni. Tori Jesu kule alo no fuwa. En tutu bulude elobi aniye. Jesu zole o. Ṣùgbọ́n Jésù ló lù wá. Ṣé Jésù ló lù wá ṣá? Kí ni àtò láàrin Olúwa àti Ọlọ́run? Ẹnìkan ní Ọlọ́run ló dé Olúwa. Sọ Jésù ni Olúwa. Ọlọ́run ló dá Olúwa. Ṣé lóòótọ́ ni ṣá? Nígbà ta orí Bẹ́lí. Nínú Sámuẹ́lì kejì. Second Samuel chapter 22 verse 32 ẹgbọ́n tó wí ǹjẹ́ ta ni Olúwa. Ok mọ̀lọ́mọ̀lọ́ ayé gbà ọ́ mọ̀lọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Jáwọ́ síbi díẹ̀. Ìlóyìn ni ǹjẹ́ ta ni Olúwa? Ó ní ta la lè pè ní Olúwa? Ǹjẹ́ ta ni Olúwa? Látọ̀dọ̀ àwọn tó kì í ṣe Christian tó wọ́n ní Christian àwọn ẹni Jésù Olúwa. Báwo lẹ̀ parọ́? Ìlóyìn sọ pé ǹjẹ́ ta ni Olúwa? Ǹjẹ́ ta ni Olúwa? Bí kì í bá ṣe Ọlọ́run alágbára. Bí kì í bá ṣe Ọlọ́run tó dá gbogbo wa. So bí ìdíyàn bá jẹ́ Christian tó bá gbé Jésù lòlúwa ó ṣe Christian o. Torí Jésù ò sọ pé òun lòlúwa. Mo ka máàkù fún ilé ẹ̀kọ́ náà. Máàkù orí kejìlá ẹsẹ̀ 22:30 Jésù wí. Ọ̀pọ̀ ìdásí ti Jésù lè rí wípé ẹ máa gbọ́.
ẹwọ́ ni ìkíní nínú gbogbo òfin. Ẹwọ́ ni àkọ́kọ́ nínú gbogbo òfin ọ̀hún. Jésù dá lóhùn wípé. Jésù dá lóhùn wípé. Ìkíní nínú gbogbo òfin ni. Alákọ̀ọ́kọ́ gbogbo òfin. Bá Ísíráélì. Bá ẹ̀yọ́ máa mú koko. Olúwa. Olúwa. Ọlọ́run wa. Ọlọ́run tèmi Jésù àsìwọ̀n náà. Olúwa kan ṣoṣo ni. Jésù ó ṣèwájú Olúwa ti wọ. Àbí. Ṣé gbọ́dọ̀ rẹ Jésù? Ó ṣe kírísítẹ́nì ọ́. Wọ́n ń bá ẹni. Kírísítẹ́nì ò gbọ́dọ̀ pé Jésù ni Olúwa. Láéláé. Torí Jésù ò sọ bẹ́ẹ̀. Ní ohun tí Jésù jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run òjíṣẹ́ Ọlọ́run ni. Ẹrú sí Ọlọ́run ni. Ni Jésù. Olórí ẹ̀sọ́ bẹ́ẹ̀. Wọ́n àwọn kan máa ń là á nínú Jọ́hánù oríkẹrìnlá. John chapter 14 verse 28 ẹ̀mọ Jésù ọ̀ wí. Jésù fún wa wípé. Wọ́n wá pé. Èmi ń padà lọ sí ọ̀dọ̀ bàbá. Bẹ́ẹ̀ ni. Nítorí wípé bàbá mi tóbi jù mí lọ. Ọlọ́run tóbi jù mí lọ. Jésù èyí ṣe Ọlọ́run. Bàbá. Èyí ṣe Olúwa. Bàbá. Nígbà Pọ́ọ̀lù máa gbé wá. Ẹni tó mọ Jésù jù wọ́ lọ. Ó kọ Bíbélì tẹ́ ń kà. Ẹni Pọ́ọ̀lù ò ṣì sọ. Kò ṣì sọ mí rárá. Nínú 1 Timothy chapter 2 verse 7 ẹ̀gbọ́n tó wí. Báàlú yín fún wa wípé. Paul sọ pé. Nítorí pé Ọlọ́run kan ní ibẹ̀. Ṣé kó mọ mọ̀. Gbogbo Kristẹn tó bá gbàgbọ́. Wọ́n lọ pé méjì. Ó pé mẹ́ta ó ṣe Kristẹn ní ogun tẹnu o. Ìpèrí ni ọ́. Torí Jésù ò sọ bẹ́ẹ̀ o. Jésù ò sọ bẹ́ẹ̀. Paul sọ pé. Nítorí pé Ọlọ́run kan ní ibẹ̀. Nítorí pé Ọlọ́run kan ṣoṣo ní ibẹ̀. Àti onílàjà. Àti onílàjà. Láàrin Ọlọ́run pẹ̀lú ènìyàn. Láàrin Ọlọ́run àti àwa èèyàn. Òun pàápàá ènìyàn. Ẹ̀dá sọ iná èèyàn ni. Àní Jésù Kristi. Ó ṣe máa ń jẹ́ Olúwa tiwọ. Ó ṣe máa ń jẹ́ Ọlọ́run tiẹ̀. Ó ṣe kírísítẹ́nì o. Kírísítẹ́nì ò gbọ́dọ̀ gbàgbọ́ pé Jésù jẹ́ Olúwa òun. Kò sì gbọ́dọ̀ gbàgbọ́ olùgbàlà ni Jésù ewọ ni. Ewọ ni kò gbàlú ẹ̀gọ́. Jésù lè pẹ́ ní bọ́dìlà. Ilé ni sọ bẹ́ẹ̀. Gbọ́n tó wí nínú Aísáyà. Orí 43. Ẹsẹ̀ 10 àti 11 tó sọ pé. Ẹ̀yin ni ẹlẹ́rìí mi ni Olúwa wí. Bẹ́ẹ̀ni. Àti ìránṣẹ́ mi tí mo ti yàn. Kí ẹyin kí ó lè mà. Kí ẹ kí ó lè mà. Kí ẹ sì gbà wípé. Kí ẹ gbàgbọ́. Yóò sì yé eyín wípé. Ó lè yé yín pé. Èmi nì. Mi nì. A kò mọ Ọlọ́run kan ṣáájú mi. Kí n tó máa jọ náà. Kò sẹ́ tó jọ náà. Bẹ́ẹ̀ sì ni ọ̀kan kì yóò wù lẹ́yìn mi. Nígbà tí mo tún ń jẹ Ọlọ́run. Kò ní sọ́nà ọkàn kankan. Èmi ni. Wọ́n ní èmi. Àní èmi ni Olúwa. Èmi ni Olúwa yín Jésù kọ́. Àti lẹ́yìn mi. Àti lẹ́yìn mi. Kò sí olùgbàlà kan. Ẹ tún lè gbà yín náà sí lẹ́yìn mi ọlọ́run. So Kristẹni ò gbọ́dọ̀ gbàgbọ́ pé Jésù olùgbàlà. Ṣé Bíbélì là ń kà yìí? Tó o bá gbàgbọ́ o, ṣe Kristẹni kẹfẹ́rí ni ẹ o. Jọ̀dún mo là. O ṣe Kristẹni kẹfẹ́rí ni ẹ. Tó Jésù lè gbà ẹ́ làlàyé àwọn òtó bẹ́ẹ̀. O náà lè sọ o. Ayé òkè gbọ́ràn ni o. Nínú John chapter 5 verse 30 ẹ̀gbọ́n tó. Jésù yìí fún wa wípé. Fúnra ara mi. Fúnra ara mi. Mi ò lè bá ohunkóhun ṣe. Tọ́lá ni Jésù gbà ẹ̀. O lè gbé ẹni Kristẹni. O lè gba ọmọ Jésù. O pè ní ohun tí ò jẹ́. O pè olùgbàlà ayé. Tí wo lè gbà. O pè olúwa. Níwọ̀n Kristẹni. O ṣe Kristẹni o. Kẹfẹ́rí ni ẹ o. Kristẹni kò gbọ́dọ̀ gbà pé Jésù olúwa. Olùgbàlà wọn. Kí ni Jésù gbéra ẹ̀. Tó
gbọ́dọ̀ tẹ̀lé tó ní mọ̀ yẹ́ ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. Ó lè lè mọ̀ mí jura mi lọ. Jésù dẹ̀ sọ bẹ́ẹ̀ nínú John chapter 8 verse 17 gbọ́n tó wí. John 8:17 ó ti pẹ́. Ó wọ̀ sáwà ni. Ó sáwà ni. Sáwà sáwà jẹ́ ká sáré wà lọ. Verse 17 sáwà. Ó bá a báyìí. Ẹ ó sáwà ni. Ó ń kàwé ẹ lórí. Wọ́n ti gbàgbé ó sáwà ni. John chapter 8 verse 17. Verse 17. Ẹ sì kọ́ pẹ̀lú nínú òfin yín wípé. Ó ní ìṣèlú ẹ ti kà á nínú òfin Mọ́sẹ̀ wípé. Òtítọ́ ni ẹ̀rí ènìyàn méjì. Ó lè mọ̀ mí jura mi lọ. Èmi lẹni tí ó jẹ́ ẹ̀rí ara mi. Èmi Jésù pẹ̀lú mi ò kì í ṣolú wa bí ó ń ṣolú gbala. Àti bàbá tí ó rán mi ń jẹ̀rí fún mi pẹ̀lú. Ọlọ́run ló lè sọ bẹ́ẹ̀. Táwọn lè yí. Ẹ bá jẹ́ ìjọ òṣojú yín. Ṣé ẹ̀kọ́ ni ẹgbẹ́ ti dà? Pé o lè mọ̀ mí jura mi lọ. Táà ni Jésù tí gbogbo Kristẹn tó wà láyé látẹnu Jésù. Tó bá ti gbà mí ìgbọ̀ kẹfẹ́ ní o, o ṣe Kristẹni o. Nínú Jọ́hánù orí kẹtàlélógún, John 17. Fàákì ẹ̀gbọ́n tó wí. Jésù fọ wípé. Ọmọ ọgbẹ́. Iyè àìnígbẹ̀kun náà ni èyí. Iyè àìnígbẹ̀kun náà ni èyí. Kí wọ́n jẹ́ gbogbo ẹni tí ó máa rí ọ̀run wọ̀. Bẹ́ẹ̀ni. Ìgbàgbọ́ ẹ kò gbọdọ̀ ju báyìí lọ o. Tó o bá fẹ́ jẹ́ Kristiẹn, tó fẹ́ bá Jésù jọba nínú ológo, bí o ti ẹ̀kọ́ ẹ. Àpàdé. Lẹ́sẹ̀ Jésù. Ìdí tí a kò ní ara wa. A ó lè wá wa. A ó fà mọ́ra wa. Jésù ni yóò jẹ́ alága wa. Ó lè jẹ́ alága ti ẹ láéláé. Ó lè lè pàdé. Pàdé mo. Kẹ́ẹ̀bà pàdé. Wọ́n tó bọ̀ sí Jésù rẹ nù. Má pàdé sẹ́ Jésù rẹ dé pàdé. Ẹ lè pàdé o. Ìdẹ́ ṣe lè pàdé ni pé o bọ́ sí Jésù lẹ́nu. Lẹ́nu. Ló ní jẹ́ pé kí ni Jésù sọ náà. Iyè àìnígbàgbọ́ náà ni èyí. Kí wọ́n kí ó lè mọ̀ ọ́. Ìwọ nìkan ṣoṣo Ọlọ́run òtítọ́. Àti Jésù ẹni tí ìwọ rán. Ẹja àjọkù. Mi ò sọ ju tó bẹ̀rẹ̀. Ẹ fún wa ní ìbéèrè. Are you on Saturday? Bẹ́ẹ̀ni. Wọ́n àṣẹ àbẹ̀ lágùn mẹ́wàá alẹ́. Ìyẹn níjọ Saturday. Saturday ó ṣọlá o. Saturday. Mo ní Jésù ò ní wá mọ́ bí oko jẹ́ o. Ẹ̀rí sì ń bẹ. Ẹni bá ní ẹ̀rí kókó dání. Ayé wà fún béèrè àti dáhùn. Ayé wà fún àti dáhùn. Mi ò dá wa láàlẹ́. Ilé ìjà o. Mi ò dá wa láàlẹ́. Ewu tí mo mọ̀ dájú ni mo ń sọ. Bẹ́ẹ̀ni sì ń bẹ fún. Ẹyin ẹ̀ ń bẹ fún bámú. Mo rò bóyí wa. Bẹ́ẹ̀ni. Jésù ìfọ̀ wípé. Ọmọ mi. Iyè àìnígbàkun náà ni èyí. Ọ̀nà àti ọ̀run wọ wa rèé o. Kí wọ́n kí ó lè mọ̀ ọ́. Gbogbo Kristẹn tó bá ní ìbéèrè àyè wà o. Ìwọ nìkan ṣoṣo Ọlọ́run òtítọ́. Àti Jésù ẹni tí ìwọ rán. Ọ́kì inú ẹ bá lọ wà. Ẹjọ́ ẹ má jà torí ọlọ́run. Ẹ má jà ẹ má jà ẹ má jà ẹ má jà ẹjọ́. Ọ̀nà yóò spíkà wà bí ẹnu ẹ. Ọ̀nà yóò spíkà ni ẹjọ́ ẹ má jà ẹjọ́. Ẹ má bà ọjà ẹ má bà ọjà. Ẹjọ́ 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 torí ọlọ́run. Ẹ má jà ẹ má jà ẹ má jà. Ẹjọ́ ká ṣe sùúrù ẹjọ́ ẹjọ́ ká ṣe sùúrù. Ẹjọ́ ká ṣe sùúrù ẹjọ́. Kí la Ama ti sa si ba ran lo bi ta.
Yeah,